Bismillahir Rahmanir Rahim. Wala fala al baraka surat al fatiha fi tubesi ayi ala rese. Alhamdulillahi rabbil alamin. E tole ninu gbesi aye wa Olorun wala surat al fatiha Olorun ma sa jo ma de lo lati sin yi lo. Ar Rahmanir Rahim Malik yawmiddin. Gbogbo to ti bo mo wa ti bo mo wa lowo Olorun da mo sa da pada fun wa ni ti rere. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Gbogbo ta ti le ni bere odun yi todun yi fe bi fe pari ti o te wa lowo Olorun da mo sa yo tete te wa lowo. Ihdina siratal mustaqim. Gbogbo ni to ti seru eleyi fa won ma re Olorun ma je o baje awa ta ti se Olorun ma sa je wa na ori se fun won. Siratal ladina an'amta alayhim. Gbogbo ẹyin bàbá bàbá tẹnu àwọn ọmọ yìí inú Ọlọ́run mọ́sá jẹ́ inú ọmọ àrídùnú lára àwọn ọmọ yín. Gbogbo ẹyin àwọn akẹ́ máa rídùnú lára àwọn ọmọ. Ọlá títóbi Ọlọ́run, Ọlá àwọn Ọlọ́run, Ọlá bàbá wa Alájẹ́ Àgbà, Ọlá bàbá wa Ṣẹ́ Adam, Ọlá bàbá wa. À ń fún ni aláìhìm wàlá hum yasanu aladina amanu wa kanu yatakuna. Làwọn mọ̀lùbùsírẹ́ fílẹ̀ àyà ti dùnìyà wà fílẹ̀ àkírọ́. Látàbùdí làlìkàlì máa ti lọ ayé. Dàlìkà wà lfáwùsù làdìm. Àdàbàyànù lìnàṣì. Wàhùdáhùn wà máa ìṣòtún lìlì mọ̀tẹ́kì. Wàlá tàyínú wàlá tàṣánú wà ń túmùlẹ̀ àlàúnà. Wà ń túmùlẹ̀ àlàúnà ìkún tó ń mọ́ mi ní. Wàlá kọ́dí sábàkọ̀ tí kẹlímọ́tù náà lè bá dínà lóru sálí iná. Iná kù làwọn mọ̀lì máa ń sùúrù náà. Wàhìnà Jundana làhùnmọ́ lìgàlìbù. Bisimilahi ilafi bisimilahi rahman rahim. Ilafi kureishin ilafi imuri lati shita iwa soif. Fali abudu rabba asalbeit alayhi ati amahu min juhi wa amalahu min afi. Amin meta meta. Amin. Amin. Amin ya Allah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين اللهم آمين اللهم صل صلاة مؤسنة على سيد المحسنين صلى الله عليه وسلم وعلى آله وصحابه حق قدره ومقداره العظيم آمين سبحان ما لم يعلم قدره غيره آمين ولا يبلغ الواصفون صفته آمين سبحان ربك رب العزة عما يصفون آمين والصلاة والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين اللهم كبر قدوما Pẹ̀lúndá sọ́láti. Ọlọ́run kí agbárí gídà òmà pẹ̀lú ìdá sọ́láti. Pẹ̀lú Ṣéyíkú Sulaimana ilé ìyá ẹ̀yìn òdì. Pẹ̀lú Ṣéyíkú Sulaimana ilé ìyá ẹ̀yìn òdì. Gbogbo kú Mùsùlùmí. Bọ̀ wọ́n. Gbogbo kú Mùsùlùmí ọlọ́nkẹ́ wọn gbà bọ̀. Ọlọ́nkẹ́ agbárí gídà òmà pẹ̀lú ìdá sàlátì. Pẹ̀lú Ṣéyíkú Sulaimana ilé ìyá ẹ̀yìn òdì. Gbogbo kú Mùsùlùmí ọlọ́nkẹ́ wọn gbà bọ̀ wọ́n. Ẹ lákùnrin ẹja ṣe ámì lẹ́kẹ̀ẹ́ náà. Amín. Ìkí Ọlọ́run ọ̀la Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́mọ bá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam
mo ro pe joko yo yo ba nabi dada ju bayi lo sallallahu alaihi wasallam asaku bo ore asalatu gbogbo awon eni olohun lati re afagba se wa alimi allahu taala anu aro mo lorin ti o se sewu le kan soso ati gbogbo awon ti won ri be ti won ri be ti won ti lo ni ibi ti eni kokan wa ti mu mi albaraka ati bi ti won ti bi wa baba wa gba nile agbari gido mo radiyallahu ta'ala anhu baba wa gba sheikh kamaluddin al-hadabi radiyallahu ta'ala anhu baba wa sheikh adam radiyallahu ta'ala anhu baba wa gba lagbaji radiyallahu ta'ala anhu afa gba ni koro radiyallahu ta'ala anhu afa ba ture radiyallahu ta'ala anhu won po be baba wa gba baba wa aidara gba radiyallahu ta'ala anhu o bi kari ona tan kokan wa gba loku lorun atawon afa wa olorun ayo nsu gbogbo won amin ya allah gbogbo ni o ba loku lorun to mo po ye ko hun sadua fun wa ko se amin le kan na amin eja se le kan si amin eja se le kan si amin ya allah oni ojo ti lo pupo awon lu fa lojo ti lo pupo ago meji abo lo fe lu yi ago meji abo lo fe lu yi adehun mi ni pe dede ago ti mo fe ko nbi ni adehun awon alfa ni pe dede ago tawo ko ni ayin re wallahi taala oluwa te ye fi seriro nbi ti mo ti ba won sadehun pe ni dodo won lago meta ibi ta ti sadehun fun won yin pe adodo won lago meta won ti n pe mi bayi pa won ti setan won ti n pe baba yin pa won ti setan ama ife ama ife nto lagba pupo ni nto lagba pupo ni gbogbo eni to ba mo yi nti won npe ni fe gbogbo eni to ba mo yi nti won npe ni fe koni fi oju ife gbole koni foju ife gbole koni ise suru mi to mo fi ise suru bayi ise suru ti baba wa so bil bayani ise suru bayi eni tori ife awon jama ti won pe mi yi ni tori ife awon jama ti won pe awon alfa ni tori ife afa wa alaya ni tori ife afa wa alaya ni tori adehun wa na ni pe won ni awon o gbe mic fun mi lago meji won awon o gbe mic fo fa awon alfa lago meji emi na si daniya pe gbogbo oro ti so gbon seju gbogbo oro ta awon alfa so gbon seju kin fi tun raye de lomi lo ka fi raye de lomi na lohun ama bo ti ri na bo ti ri na a manage e koda bo je seju mewa a manage e koda bo se seju mewa won mo ki joko baba wa awon khalifa wa baba wa aidara awon alfa ki baba wa alifa baba wa aidara olohun ni je o kona o baje olohun ni je o kona o baje bintin dasi bintin dasi bintin gasi bintin gasi lati je ta danado ni lati je ta danado ni be na ni o ma ri lai lai be na ni o ma ri lo lai lai ola baba wa sho adam ola baba wa sho adam o ki awon afa wa legbe won o ki awon alfa wa legbe won afa wa abdurrahman afa wa abdurrahmani Ahmed Ahmed eni ma pada si eni ma pada si hu o ki afa wa alaya afa wa alaya le kan si omo awon agbalagba omo awon agbalagba ile na oni baje ile na oni baje o tiwa na oni baje tiwa na oni baje nbe oni mo wa ki baba wa khalifa lati Port Harcourt a ki baba wa khalifa wa lati Port Harcourt baba wa Muhammad Murtado baba wa Muhammad Murtado Suleiman Suleiman ani mo fi oko awon agbalagba kiyin awon alfa fo ko awon agbalagba kiyin anu olohun yonu olohun anu olohun yonu re koni ku lara yin koni ku lara yin mo wa ki gbogbo awon ore oko yawo a ki gbogbo yin ore oko yawo lapapo lapapo nibi to ti bere debi to de nibi to ti bere debi to de o ki yin pe e ku aduoti a ki yin ku aduoti o ki yin pe e ku aduoti a ki yin pe e ku aduoti o ki yin pe e ku aduoti a ki yin ko yin pe e ku aduoti nti won pe lore gangan nti won pe lore gangan ohun la ri lara yin ohun la ri lara yin eh je ki alebu ara ore yin e je ko yo e jo han alebu ara ore yin e je ko han e sa duoti gbagbagba e wa duoti won gbagbagba e je nikan kan o binu e je kenikan kan o binu e yo ohun kaluku ninu e yo ohun kaluku wa ninu nitori ife ore yin tori ife ore yin e duo poju oni ti e duo yin pe oju oni ti won oju oni ti eyin na oju oni ti yin na
ojú òní tí ẹyin náà. Ojú òní tí ẹyin náà. Gbogbo ẹni tó ti se. Gbogbo ẹni tó ti se. Yóò la albarika. Yóò la albarika. Ẹni tí o ti se. Ẹni tí o ti se. Àwọn ní o se alalibarika. Àwọn ní o se alalibarika. Ẹlẹ́kùnrin já se ámì lẹ́ẹ̀kan náà. Ámì. Oní ní parí. Ní parí. Gbogbo ẹyin ya wa lápapọ̀. Gbogbo ẹyin ya wa lápapọ̀. Gbogbo ẹyin bàbá wa lápapọ̀. Gbogbo ẹyin bàbá wa lápapọ̀. Ẹlẹ́kùnrin ẹ sàbẹ́ríjì fún wa. Ẹlẹ́kùnrin ẹ gbogbo yin lọ yẹ ká dákọ lọkọ kan. Gbogbo yin lọ yẹ ká máa dákọ lọkọ kan lọkọ kan lọkọ kan. Torí pé ẹni àpọ́nlé ni. Torí pé ẹni àpọ́nlé ni. Ẹni yìí ni. Ẹni yìí ni. Gbogbo bí talibarika yin dé. Gbogbo bí talibarika yin dé. Ọlọ́run oníjọ takú síbẹ̀. Ọlọ́run oníjọ takú síbẹ̀. Ọlábàbá wa gba nílé agbẹ́gbẹ́ mọ̀. Ọláṣẹ́ wa alimi. Ọláṣẹ́ wa alimi. Àpẹjà sẹ́ ámì lẹ́ẹ̀kan náà. Ámì. Olókùsẹ́jú márùn. Olókùsẹ́jú márùn. Ìsẹ́jú márùn ni ọkọ ìyàwó àti ìyàwó ẹ̀yin ni mo fẹ́ fi kìíní lọ. Ó ṣeéṣe kọ́ pé wáàsí tí mo fẹ́ ṣe yìí. Bóyá ọkọ ìyàwó náà ni ó padà sí bí ti ń wo yìí. Ọkọ ìyàwó dákun yọ̀ǹda fún mi kó dìde níṣẹ́jú kan. Dákun bọ́ sẹ́gbẹ́ mi níbí níṣẹ́jú kan. Mo ní kí gbogbo aláròye kí wọ́n dákẹ́ tó rọ. Gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀ yẹn ẹ̀dákun ẹ̀dákẹ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ ọkọ ìyàwó. Àwọn àlùfáà fẹ́ béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ àbúrò ọkọ ìyàwó. Mo sì nígbàgbọ́ pé yóò mọ̀. Àwọn àlùfáà nígbàgbọ́ yín pé wọ́n mọ̀ gbà tó já sí pé bàyáni náà làwọn náà ń jẹ́. Yóò sì páàsì rẹ̀. Wọ́n sì páàsì rẹ̀. Oníbèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí níbi ṣe wá sí. Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn àlùfáà fẹ́ fi ṣe wá sí. Àwọn tí ń lọ tí ń bọ̀ kí wọ́n farabalẹ̀. Ẹ̀yin tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ ẹ farabalẹ̀. Ìbéèrè àkọ́kọ́ àfa ọkọ ìyàwó kí là ń ṣe níbí. A ń dúpẹ́ fọlọ́run. Jọ̀wọ́ ẹ̀ ní alhamdulillah. Alhamdulillah. A ń dúpẹ́ fọlọ́run lérí kíni tó ṣe fún wa. Lórí àlékún àtòrè. Àlékún ni kí ló lékún. Oore tó lékún. Oore wo. Tá a lè mọ nǹkan rẹ̀. Èwo la torí ẹ̀ jókòó. Ó ń ṣe tẹ̀fsírì ni ò tí ì ṣojú nọ́ọ̀sì gangan. Kí là ń ṣe gangan nọ́ọ̀sì kitaabu gangan la nídìí. Kí là ń ṣe gangan. Abba Adam ọlọ́run ọ̀sán àlékún àlùbáríkà. À ń ṣe ìgbéyàwó ni. Jọ̀mọ́ ẹ ní Allahu Akbar. Allahu Akbar. Kí lọ́kọ ìyàwó là ń ṣe. À ń ṣe ìgbéyàwó. Níta torí ẹ̀ jókòó ni pé à ń ṣe ìgbéyàwó. Wọ́n fẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo akágbọ́lọ́n tóbi lẹ́ẹ̀kan náà. Ìbéèrè àkọ́kọ́ nu. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé kí ló bí ìgbéyàwó. Tá a fi ń ṣe láàrin ọkọ àti ìyàwó yìí. Kí ló bí ìgbéyàwó. Al-Mawaddatu wa Rahma. Rárá lẹ́yìn ìgbéyàwó lòun. Kí ló bí ìgbéyàwó gangan. Al-Mahabba ìfẹ́ ni sà. Jọ̀mọ́ ẹ ní Allahu Akbar. Allahu Akbar. Kò sí ní tí wọ́n ń pè nígbéyàwó wíwẹ̀. Kò sí ní tí wọ́n ń pè nígbéyàwó. Ìfẹ́ ní ọkọ̀ọ̀kọ̀ ṣáájú. Ìfẹ́ ní ọkọ̀ọ̀kọ̀ ṣáwájú. Mo fẹ́ fẹ́ ọ. Mo fẹ́ fẹ́ ọ. Èmi náà fẹ́ ọ. Èmi náà fẹ́ ọ. Tí ọba ti sí yun. Bí ọba ti sí yun. Kò sí jòkó yìí. Kò sí jòkó yìí. Nto bí ìjókòó yìí ni pé ìfẹ́. Nto bí ìjókòó yìí ni pé ìfẹ́. Jọ̀mọ́ sọ pé Allahu Akbar. Allahu Akbar. Odi méjì. Odi méjì. Ọkẹ́ ọ̀kan. Na'am. Kí ló wá bí ìfẹ́ gangan. Jọ̀mọ́ sọ pé Allahu Akbar. Ìbéèrè kẹta náà nù. Kí ló bí ìfẹ́. Ọ̀dà oní kèéṣe ọkọ̀ ìyàwó ọ̀mọ́. Kèéṣe ń gbé ọkọ̀ ìyàwó ọ̀mọ́. Ọgbàgbé ni. Alẹ́ ọ̀sán àwọn ń jà ni. Ìwà ara létí. Àwọn àlùfọ́ ara wọn létí. Nítorí mo fẹ́ ká mú lọ lẹ́ńbí yìí nù. Ìtàwọn àlùfọ́ àfẹ́ ká mú lọ lẹ́ńbí yìí nù. Mo béèrè pé kí là ń ṣe. A béèrè yín pé kí là ń ṣe ń bí. À ń ṣe ìyàwó. À ń ṣe ìyàwó. Kí ló bí ìgbéyàwó. Kí ló bí ìgbéyàwó. Ìfẹ́. Ìfẹ́. Kí ló wá bí ìfẹ́. Kí ló bí ìfẹ́. Sùúrù. Sùúrù. Níjọ́ tí ẹ ti bẹ̀rẹ̀ pé kí ló kọ ìyàwó. Ó ìyàwó. Aziza. Aziza níjọ́ tí ẹ ti ríra yín tí ẹ ti sọ̀rọ̀.
intin se to dun o to le bi kojo ni omo waye suru lo wa mu pe ah ah bawo ni ti se iwo na tin se to dun to le bi ki ojo oni omo waye sugbon na nwo pe oko ti mo ti fi han oko ti mo so pe mo fe bawo ni kin se so ko se to dun mi ta fi ni se nto ye ka se iwo nse suru pelu e ohun na nse suru pelu re suru ni lo je kin tan se yo pada waye ti o ba si ife ko si yawo ti o ba si suru ko si ife bolo nkan ti mo fe wi fun e meje jinanu joko pada ya ayyuhalladhina amanu sbiru a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim afa galibo ki yen ni ma pada sibiru ya ayyuhalladhina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun yawo mo sori lati wi be eyin yawo e ma binu o gbogbo okunrin abi gbogbo obinrin to ba lemi pe okunrin to da lo nfe yo gbele won ni o ko si okunrin to da kankan mo o okunrin to da lodo nkaluku ni okunrin to ba le cope pelu wa ti ma nbe lowo re to ba ti le cope pelu wa yan ole ole riru eyi to fe iru eyi to ba se suru lo le ri bo fokan si gbagbe e o le ri gbogbo n to dun mo lara fa wa Abubakar omo re ti omo po lerin o tu mo re ti omo bonu je omo re ti omo ti olorun omo re ti oti olorun amo n to fi le lase yori re suru ni arabirin kan lo ni soro oko to ba de odo eleyi won ja tuka to ba de odo eleyi won ja tuka o wa ti pinu pe eyi to n fe lo leleketa yi gbogbo to ba se fohun won ma fara mo won ni ko nbe o wa lo o de be ko ti josu kan lo in ma tun ri awon to le to le to le to le to le to le ah ah ko si fe ku o o wa fi oro rin haye e mo pe le ya address ale yin obinrin ti ma doro le o ba dele ye address o ba doro ko re le pe bawo lo won se se banuje na lo n pade kaki won o tun fe ku lodun eleyi ore re kan wa bi pe ki lo fe o ni to hun fe ni pe o da bi kokunrin yo ni fe hun ni o n fe ki fe won wo olokan fa ni to hun ba ti fe ni ko mo se jama so pe Allahu akbar Allahu akbar aja hasisa ma gboro mi rada o iya yi wa so fun pe mo níbi tí mo lè mú ọ lọ bàbá náà kì í bà á tì ní tó bá ti ṣe fún ọ tó bá ti lò ó ìwọ lọ́mọ control gbogbo ọkọ lọ́mọ control ọkọ rẹ ní tó bá ti fẹ́ ní ọmọ ṣe ajá bíbù sọ pé gbogbo obìnrin tí máa ń wà nǹkan bẹ́ẹ̀. gbogbo obìnrin tí máa ń wà nǹkan bẹ́ẹ̀. tó fẹ́ mọ control ọkọ rẹ. tó fẹ́ mọ control ọkọ rẹ. ẹni ń bẹ lọ́dọ̀ àwọn àfa. ẹni ń bẹ lọ́dọ̀ àwọn àfa. tọ́ bá ní ọ bẹ̀rẹ̀ yọ bẹ̀rẹ̀. bọ́ bá ní kó jòkó yọ ọmọ jòkó. kọ́dà bọ́ bá ní ọmọ fọ pàǹtì rẹ yọ ọmọ fọ. bọ́ bá ní kó ọmọ fọ kísìnì rẹ gan yóò mójútó yọ ọmọ fọ. owó níwọ̀n náà sì ni. owó níwọ̀n náà ni kò gara. kọ́dà lẹ́nu ìgbà tá a fi kó n bí. lẹ́nu ìgbà tá a fi kó n bí bàbá wa àlífà. kí bàbá wa àlífà kan máa wọlé. wọ́n ní kí bàbá wa àlífà kan máa wọlé. ọl ìyá náà bá sọ fún ìyàwó yìí pé kọ́ka lọ ọ̀dọ̀ bàbá náà ó bá mú un lọ mo ní mo sọ fún ọ pé irú ẹ̀ náà ń bẹ lọ́dọ̀ àwọn àfa. irú ẹ̀ náà ń bẹ lọ́dọ̀ àwọn àfa. kọ́dà bí mo ti dúró yìí. báwọn àlùfáà ti dúró yìí náà. tọ́ ọ bá fẹ́. bọ́ ọ bá fẹ́. ikàn ni ọ tẹ́wọ́ ikàn wí fún ọ ni. akàn ni ọ tẹ́wọ́ bàbá ò wí nǹkan síbẹ̀ wúyẹ́wúyẹ́. ó sì dàníyàn sí. ọ dàníyàn sí. tọ́ bá ti délé nísìn. bọ́ bá ti délé nísìn. ntọ́ bá ti ní ó se ní ọmọ se. ntọ́ bá ti ní kọ́kọ́ rí ó se náà ní ọmọ se. àmúnímọ̀jẹ̀mú. àmúnímọ̀jẹ̀mú o. tọ́
ma je mo ti member na ni pe bi olohun ko ma bi mo okunrin to ba ti bi mo okunrin yo seru yawo re ku bo ba ti bi mo okunrin titi oni di asasi yo seru yawo re ti o bi ku ya yuladina ama ladina amanu itibiru waso biru warabitu watakulla la kutufulun won mo obirin yi lo do baba yi tomo se dada to ni ogun fe to je o si debe baba na so fun pe se n to fe na nu o ni to n fe nu ko sa ti ma control oko hun to n ba ti fe ko ma se baba oni ko ni na lowo to po ni pe laye gba na o ni 7 naira na ni ona naira meje o si bo pose e o si sanwo baba ni pada wa ni jo meje ko wa gba se re jo meje si pe o si pada lo baba won wa so fun pe akaza omo se bo ti pari gbogbo se re ama kini kan wa ti mo to si bayi mo ba ti to kini hu si okan ro po koko re o mu mati loku oni kini na mo ro pe mo nile ama gba mo pada wa in pada ri mo boya mo ti lo fe nikan ta ba si ri kini yen se o se ya ti o need nkan oni baba yo ni e so nkan hun baba ni so le wa oni ko si teyan wa ti ori oni se mo wa eyin na mo fi ri yin awon kan mo foro lo ti won mu mi wa e je n foro yi won na lo baba hun ni lo ba hun wa wara kini hun ni won ba wara kini o kinkini ti o kankan si nkan to ba ti wa to da se re duonu je ma so pe Allahu Akbar Allahu Akbar obirin ro won wa baba tun jade oba tun kegba njare fawon eyan pe erakun pe leyan ti le ri wara kinihun arabinrin kan ba so fun pe ohun omo bi to ti le ri amo ohun meni to ohun le juwe fun oti obo wa ohun mo baba kan ode ni asi mo ka kiri to ba dodo re o ye ko bo wa oni bo lo ti ri oba juwe ilu na fun oba tun kori sibe o si debe o ba baba hun lo to baba ode baba ode ni ode to hun peran ni ode hun e fun wara kinihun ama nfani to hun le se fun oni pe ohun le so bi to ti ri kinihun to hun sese ohun sese wo gbo dari ni ohun ma bi ti kinihun to sese bi mo ti n fo mo lo mu wa to fi ri ohun o le bo wa de oni juwe fo hun won si juwe be fun ngba won juwe be fun ni ma tun ka kiri pe da ko e gba mi bo ti ri bi ti kinihun to bi mo wa ọ̀nà wo ní gbàrí wàrà rẹ̀ fún ta ló mọ̀ ní bá tún kẹgbàjáre yíhun ọba tún pàdé ẹ̀rọ ọlọ́run kan èyí bá sọ fún pé ṣé wàrà kìnìún ló nídìí oníbẹ̀ẹ́ ni ó sì ti ríbi tí kìnìún ti bímọ oníbẹ̀ẹ́ ni èyí ni iṣẹ́ tó rọrùn ni sọ ọmọ ibi tí wọ́n ti ń tẹran màálù gígé nípàtà ọlọ́run mọ́ bẹ́ẹ̀ ẹni òní bó ti ń bá mi sọ̀rọ̀ yìí lọ́bi tí wọ́n ti ń tẹran màálù léèrè ẹran màálù èkìrí mẹ́ta mẹ́rin ọmọ pé jàmọ́ èkìrí mẹ́ta mẹ́ta ó ní wá kọrí síbi tí wọ́n júwe fún ọ pé kìnìún tó ẹsẹ̀ bímọ wà ó ní wá dúró níwọ̀n bàtà ẹsẹ̀ méjìlá síbi tí kìnìún níwà tí ń fọmọ rẹ̀ lọ́mú ó ní mọ̀ súnmọ́ o ó ní tọ́ ọba ti débẹ̀ ìwọ pé bí wọ́n ti pe ẹran ṣe sọ pé ṣẹbẹ̀ ó ní tọ́ ọba ti ṣẹbẹ̀ yọ wọ́dọ̀ rẹ tọ́ba ti wọ́dọ̀ rẹ bá sí ẹran kan èkìrí ẹran kan kọ lẹ sí ọmọ jẹ tọba jẹ tán tún lẹ èkìrí kejì sí tọba jẹ tán tún lẹ èkìrí kẹta sí tọba ti ṣe bẹẹ mọ bọ wálé. alamana bami ne hadasi alazamani isa ma masaka dararu. ẹyin baba wa o se bẹẹ ọ padà wálé ọ lọdọ baba wọn ni mo ti se bẹẹ baba wọn ni tọba dọla tún padà wá nítorí sọ ntọkàn ó tún dijọ kejì ọ padà lọ baba ni ni o dé olóhùn dé ó ní irú ẹ̀wọ́ lọ́wọ́ wáyì bàbá ni ẹ̀wọ́ lọ́wọ́ lánàá ọ̀làǹkara kí lọ́wọ́ wọ̀ wá lónìí onílẹ̀ẹ́sì onílẹ̀ẹ́ bọ́ọ̀lẹ̀ ẹ̀wù tó wọ̀ lánàá ni o lè wọ̀ padà wá ó tún padà lọlé ó lè chẹ́ǹjì ó ní mo dé bàbá níbi tó ti rẹ ẹran lánàá èkìrí mẹ́ta tún lè rà bó o ti ṣe lánàá ni tún lè ṣe bẹ́ẹ̀ lónìí arábìnrin yìí òjò sún ohun torí ti ń wá
o tun le se be baba n to ba se tan to ba tun dola pada wa o di jo keta o pada lo baba ni se ru ewu to wo wa lo wo abo tun wo mi olohun oparo aso mo oni tori pe ma je mu re aso kan na lo mo wo oni oni lo wa fun wara kinun so ti re re kiri meta olohun ti ra oni bi to mo duo ni le duo nbe ko wa ju erin ekiri kan si oni ti kini won ba je tan wa ku oni bi to duo to nduo ni wa sumo kini won ni won ba ese bata mefa to ba se be tu ju erin ekiri kan yoku si oni to ba je tan oku eran eyo kan lowo re eran eyo kan yoku wa na si bayi oni ma sumo kini won na ma sumo oni ama ko di kan ma je keru oba o koni se nkan kan fun o oni koni di ko nkeu koni di je kin sare so nkan kan fun o sori awon kan kan be ti oni di pe yan fire gbogbo nkan lagbara adua ka ama ko kan kan yokan agbara adua o ka gbogbo nkan ama kan kan be ta agbara adua ka bo ti to eni tin se ra re agbara adua ka eni won se lagbara adua ka koda bo olohun ba nse yin agbara adua ka ba je ba nse yin oladua bo so nse yin oladua ama to ba ti se pe wo lo nse ra re egberun gbere o le sise re egberun qur'an o si le kape asaburu afudalu shei tastainu bi ala zamani idha ma masaka dararu baba oni ma keu kankan ma si pofo iwo sa ma to kini lo pelu ekiri eran kan soso to ku lowo re o lo ri pe kini won o ma bo o n to ba ti wa sumo to sumo ekiri eran kan to bu lowo mo jule mu lowo ko ma je lowo re bo ba fowo tun mu tin je fowo si gbe gba kale ma fi fun wara ama ikilo ta se fun o ni pe ri po ti fun wara tan kikirin won to jeran tan enu won ba to ba ti ri fun ju eran le ko ma je yoku ki wo ma gbe wara bo wale oni to ba se be o ri wara fun tin kankan oni sele asabura fudalu shei testai nu bi ala samani isama ma zakadararu obirin to ba control oko re omo gba be o se be o si so si di o fun wara kini hun sinu gba kini won si se kankan fun o wa gbe lo bi se ngbe in lo tara odo baba alafa tonu mu wa o ni baba mo gbe de baba ni ki lo gbe de o ni te ni wa baba ni so hun ni abi fake olohun gangan ni ah baba ba jade si baba ba gba baba fi nti won fi da mo o fi wo baba ri pe original wara kini hun ni ah baba ni arabirin yi ma bo dakun tori olohun ona wo lo gba to fi wa ri wara kini o gbe wa ah ya yi ni beni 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 e wojo te ti ni le wa wa e wojo ti mo to ri wara kini un se ri amen ti o wa ti o ri ti o gbe wa bayi abi ko se suru asabura fudalu shei tastainu bi oni baba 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 oni ke se suru die mo se suru ti mo se kin to re ni juwe be fun mi suru ti mo se kin to le reran suru ki mo se tin fi npori suru ti mo se tin fi aso eyo kan soso laarin jo meta yin si nwo lo yin nwo bo oni mo se suru won na wo mo nara won na suru le ri e tori ntin wa lo je ngeti e baba ni bi tan lo lo deun wo arabirin suru to se to fi fun ara kinun kinun tin fun omo lomu lowo kinun ti o fomo lomu lasan gan ko se koja nwaju re ka to le yi tin fomo loyan lowo to wa ni kanra o si se suru titi o fi wa fun ara re o fi gbe wa suru to se to fi ba kinun re to ba se la bi oko re gbogbo to ba fi o se ni omo se asaburu afudalu shei tastainu bi ala zamani isama ma zakadararu aja asisa ko si ogun to mu okunrin to ju suru lo
eyi teyin obi ma fun awon oko yin jeun teyin afa ma pe ni kali abi bawo le ti ma pe afuje pe je fun ni nkan je gbogbo e lo ni expired date to ba fun yan ni kali ele ri awon je yo si se lara re fun osu kan ati jo mokala to ba tun se o ti baje asoburu asoburu abudalu sei tastai nubi ala zamani zamama zakadararu baba wa idara ti teyan ba fun yan ni kali onito to pe ito ni won bi se eni to fun je to ba ti je iwo to fun je to ba ti to tito re pe 66 koni si se lara ni won tastai nubi ala zamani zamama zakadararu le gere ri re wa irun abia irun abe irun pako irun waju to wa fi fun yan ni nkan je on to hun se irun ni o infari ni o to ba ti se nigba 54 kene yo ni si se lara re mo afi ko repair re asoburu afudalu se intestine nubi ekanowo ekanese to ba bi fun yan ni nkan je te kana yan ba tin wu tontun re tintun wu tontun re to ba ti pe gba 33 koni si se laro nton mo ala zamani isamama zakadararu ara ti won ni owo e sibi kan la won fi foko re ni kan je to ba ti we to toro to fi se ti won se ti won na ba ti we nigba 24 ko ni sise la re ni won mo asaburu afudalu sei tasai nubi ala zamani isamama zakadararu nigbe lo loju to ba fun yan kan to ba ye ko nigbe ni 22 days no fi se lara re to ba tun tun fun je yo ya were mo lo asaburu abudalu sei tasainu bi ala zamani zamama zakadararu aja sisa afunje wo ni kidiu ti o ni expiring date ni expiring date afun wa ba bi o pe afun je wo le yan le fun yan je ti o ni expire ti o mo si se lo lai lai o ni afun je oni suru to ba ri oko re fun la fun je suru koni baje lara re o koni baje lara re to ba pe afun je suru lori fun yoro ti iya wa Aisha tori fun baba wa Sheikh Abdullahi ti maulana Sheikh Ibrahim tara won jade ni radiyallahu ta'ala anhu so pe afun je suru ni ohun ni ya ni fun baba ni je ti baba ni fi wa biru ko bi omo kan ti o kari gbogbo aye ohun Sheikh Ibrahim o binu sadua gbogbo bi to ba ri suru be se toko re so fun pe le pan mi sile ewe fun mi to si gbo mi sile ewe to si duo ti omi latale dijo keji toko re o ti toko re o wa tohun no si ku ndi koko ndi omi toko re wa pe ndaji pe oyawo mi o to ni mo wa nbi omi te ni duo ti oni omi wo olomi atale ana tin be bi se kini mo be fi we oni ha oni iwe iwe na iwo na o si we en tin bi mo to po ti gbogbo won se yanju amo sumo ti mo ba sumo yo bi mo kan gbogbo aye ni o kari ah obinrin to ba le ri suru se de be toko re fi se tinu adua re fun o problem ten yo bin ninu adu eri awon la won ko yin se fun yin e ri suru ase jale se o n kaluku n fokan fayawo re lorun lowo nisin pese mi ni ma wa pariwo gbogbo oye igba toko re ba fa olorun lowo yo le basi lere omo to ba bi ni o joko re omo yan o je jọmọ yan jẹ àmọ ìyẹn jẹun wọn máa ṣe sùúrù máa wá fi sùn kankan lára ọmọ rẹ máa fi sùn kankan lára ọmọ rẹ máa fi sùn kankan lára ọmọ rẹ wọ́ọ̀jì yọ̀sẹ̀ ajá sí sá wá sí rẹ nu ìṣẹ́jú méjì tó kù àfàwà abubakar wọlé àtàmán lè ounza kọtù yeoman amali o sa ko tu ya ma wala ko la tina
sallitu minasamai. Afawa Abubakar oloko abawa gbadoma nasu kati mo ve wi fun na ni wala ta man le unsa wala ta man le unsa qatu yawma wala uqalatna sallitu minasamai. Gbogbo okunrin to ba ye pe obin lo gbojule lo gbokan le yo feli. Afawa Abubakar Olorun ni ogbojule o Olorun ni ogbokan le o Olorun ni ofokan te gba pe n to ba se lo se Olorun le yan ma farati eyan se farati papa julo enikan ki farati obirin ko ma pada re lule Olorun gangan ina ni oduo ti tori pe n tin jobirin n to lagbara ni eni o ba gbo kan lọlọrun le oni feli arakunrin ka ma fo oko re leti abi a ma fo iyawo re leti biyawo re ba se kini kan yo han gba ti kai biyawo re ba se kini kan yo han gba ti hai biyawo re ba se kini kan yo han gba ti hai ah gba ti wa po ngba to dijo kan o wa so fun oko re pe alaji o ti kaya dadi igba te fi pa mi lekun o ti peye bayi ama pelu ogo olohun ninu osun ye ninu osun ko pariwo olohun po tobi allahu akbar ah akon yin na ma mebe pe dakun mo je sunkun dakun oda se ti bebe oda o ti tan tobi n ba lo ti tan o se bere ni o eh pa si ti mo fe se fun onu tobi rin ba lo ti tan o se se bere ni eyan kan sori mo ti mo fe ti iwa obirin we wa na fi esi n to obirin ba sunkun si oro erin ni to obirin ba re to le n te nbe labe ekun ni erin ni wa na fi esi oba wa ninu le pelu yawo re to ku wo pelu re nikan sori yeye ti ma nse ti nse yeni yeni ndun mo ni kese pe n ba nu je yeni o si ma jade ye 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 ife si n bɛ labɛ ye ɛsɛ wɛ ma se lɔ ni wala ta ma n. wala ta ma le nsa kɔtu yawu ma wala u ka latina sali tumina zama yi. wala ta ma le nsa kɔtu yawu ma wala u ka latina sali tumina zama. Sori tobirin ba ni o ti tan o ti tan o ti tan ah ijasese bere won wa be o obirin ah o lo ti tan o ti tan o ti tan o ti tan o wa ka ijo to ti tan un njo ti to be po ti tan wa ka jo njo ti jo na di 21 days ase jo un gangan ni ja teyin to lo ti tan oko re ti wa lo bi se afa wa baba wa lifa o wa dana o se yan o si efo o wa lo nu ile o le re abo awon abo ti ma jora won un o wa le ko merin jade abo nje meji abo obe meji o fe royin obirin fun ni o wala ta man wala ta man li unza qatu yawma bala uqalatna sallitu minazamai. O wa mu abo nla kan o fi yen si o mu abo kekere kan o fi obe fo si alarupo meja ateguzi o wa de o gbe sinu tire o bomi si o gbe wi yo si o wa te to wenu tan ma teun o te le leri o gbe kale o tun wa mu nafsu ru abo un mi kan abo ni na nla nla o ya gbe sokan o to sokan o gboro to bi dada o bomi wi yo se yun na o bomi mu mu si o da to wenu leyun na leri bawo lo ti wa se eyi to je to nje o gbe sinu yara eyi to je ti gbe atito o gbe seri daini o wa duo nreti oko re o ti wo so to faya le to tun fi eyin le oko re wa wole oko re ti wole lo pade latenu na pe ah se dada le de ibi to ye ki okunrin re o ti ronunu bi awo re ba tin kisi e lasko ti e kisi e tele tin fowo ra o ni ogorun je ke kila kayire o pe mo si so o ni din kankan nu su ti wahala denu o kade o ve yi wonu o ko pe ori ile wa ni wa npio en ti e pio tele ni wa di pe npio pe mo le ti wa
cette vie est ah, on te fait y one wo. Tiki y pe tele. Afa, in lole, in jade, se da dani, teknika, se sa ti jahun bi kekan, ah, on kore lo, tu sot ni pe mama jahun taman, ok. Tu m'a fait, se nan nou. On kore joko, on oru omu yini, e bagbada. On kore bagbada. E bobuba. On kore bobuba. On ku singleti. On ni e boso koto sebe e bonika. Encore bon zokoto oku ni ka ti singleti ah oni ni ka yin na ti doti mo ni e ma ma jo pe ti lagun si e bo un na ko ku panty encore bo o wa ku singleti ati panty ni kan oni eh eh o le gbadun nje bayi o ye ma bo wa dai ni encore joko un na joko waju oni e wiyo encore wiyo ogbo mi o ko se mi mu die ko ba gbadun nje ngba ti o si o nje igbe bu si ti oh, pari wala ou dada. Ah. Aba mwori nani. O si ke jina. O ba ito tokman. Ito ni ba. Ah. E wole le yi. Ah. Eri re ti daru yenyan. O ba binu dide. O fio we se nasi ya wole. O ye. Untoro ti makwenti o se nou. O na di so. O ye. Ah. Abe le ribu nani. Abi kinika. O ti le mobility. Ya wole wa fani pati wai. Binti nfe lu ni yawo re nfe yin lota binti nfe ri yawo re nfe yin lota e tin binu o na tele lati dani won wo palo lati palo won bota won bota ba ide yawo re pariwo pe araye gba mi alaji yawo ere ala ta mali unza ko tu yauma falauka lati nazali tumina zaman pariwo pe a egba won o awon alaji yawo ere gbogbo gbogbo le ti jade alaji wa nso pe ohun yawo ere abi wo gangan ni were ni ohun so pe ale won ti yawo ere alaji nso pe lohun o yawo ere awon agbalagba wa ni elapo eja fi esi o iwo yawo re o lo yawo ere oko re lohun o yawo ere oni wa lai won yawo ere ah oni kilo de ah oni wa ni won yawo ere se won ni kilo yawo ere oni won dari bi se o si gbonje fun won mo se yan mo se fo mo se ogbe won si bora le won fe ma je e ni gbagbo pe bi mo se ri ti won bo tanu ti won pariwo oni ro ni yen ko igbe ni ito ni oni edu eje ngbe wa oba wole bi tin gbe bo oko re so pe na ni gbe bo eyan ma wo ina ni gbe ri nkan eyin o ri ina ni gbe bo oba gbe kale won si won ba yen won si keji won be fo ah awon yen ni o ti yawo re lo to o kilo jomo iyan kilo jomo igbe e fo ni kilo je moto o ye di ah o ni eyin na e fi esi won njo le yin ri won ni panty pelu singlet la san ri njo le ri won bayi nita alaji to ja si pe o nbinu ni won lagbole ah, won ma nda si won ba di oko re won di le kan na o di bi to tin wo were o pariwo olohun po tobi allahu akbaru alaji wa de ni ma pada sibu amen won di oko re di lo di lo o di bi o tin wo were o ba di e gba emi pelu re arayo ni fe gba fun wa lo nje o amen o di lulu lati ojo monday monday tuesday wednesday thursday friday ma to di saturday o ba mu agbada mu ogba so mi o wa kori bi to tin lu oko re oni baba oni ara won ti ya oni ara won ti ya ah baba lara re ya bo ah o se bemi na mo lo re bemi ni yawo re ko re mo ara re ti ya eko ojo marun ti mo fi o wa ko ya yin na nu na lo ti koko man tin je mi ni mo wa fe fira mi han won wa wo fun won wo so fun won mo lo le won so fo ko re pe to oni ke se pe ntin be lowo mi ke se pe gbogbo e mo ti lo fun otan o po yo die nbe ko fi man tin jobi ko fi die han nbe o tun ku baba wu o yi wa pada baba wu o mo yi wa pada e ti to tun ku lara mi o tun jo eleyi lo ala ta man li unsa ko tu yauma balauka latina zali tumina zamai o sin tobirin o le se o afin toran o ba fun won se ko sin tobirin o le se afin to ba mi ni o ba fun won se omo bi o se program e ameni ti ma bo
ẹni tí ma bọ́ lára gbogbo aburú wọn ẹni kan náà ni nítorí fi bọ́ lára aburú gbogbo ní ti ń jóbìnrin ni mo fẹ́ fún ọkùnrin tó ń bẹ́ ń bì ẹni tí ma bọ́ lára gbogbo aburú obìnrin òun lẹ́ni tó bá ní nǹkan méjì tálu kura ni sọ fún wa. Inna uma yẹ taki wa yasubir. Inna uma yẹ taki wa yasubir. Wa inna lọ alayudi ajẹrọ alimu sini. Méjèèjì wọn lọ́n ló wí bẹ́ẹ̀ gbogbo ẹni tí ọkùnrin tí ó escape níbi gbogbo aburú ọwọ́ obìnrin tó bá ti ní nǹkan méjì yọ tán agbára nǹkan kò lè ràn mọ́. Àkọ́kọ́. Inna uma yẹ taki. Gbogbo ẹni tó bá yẹ pé ìbẹ̀rù ọlọ́run ní fi ń báyàwó rẹ̀ lò. Gbogbo ntọ́lọ̀ ni a se ló ń se fún. Gbogbo ntọ́lọ̀ ni a mọ̀ se ló jìnà sí. Gbogbo ntà nẹ́bí ni a se ló ń se fún ìyàwó rẹ̀. Gbogbo ntà nẹ́bí ni a mọ̀ se náà ló jìnà sí lára ìyàwó rẹ̀ tó ń fi bẹ̀rù ọlọ́run bá lò. Fúnra ara rẹ̀ náà ni ó wọ yàrá ni ọmọ sunkún pé ṣé yóò da fóun kalẹ̀ báyìí. Pẹ̀lú ntọ́kùnrin yìí ń se fóun tóun ṣe wọ́n ń fa ìdárọ́ kó tóun ó jèrè ọmọ báyìí. Fúnra ẹ̀ ni ọmọ dára lẹ́bi. Àbá wa Abubakar ìbẹ̀rù ọlọ́run ni ó fi báyàwó rẹ̀ lò. Ìbẹ̀rù ọlọ́run ni ó jọ borí gbogbo ntí ń jaburú lára gbogbo ntí ń jobi. Ìbẹ̀rù ọlọ́run ni ó jọ jèrè ìyàwó rẹ̀ kọ́dà ni ó jọ jèrè ọmọ. Wàyásibir. Ọlọ́run ni gbogbo ẹni ọba ti sàfaradà lára obìnrin. Inna Allah abikini. Fa inna Allah la yudi ajra lil muhsini. Àwọn ọ̀rẹ́ ńlá ńlá ni irú ẹni bẹ́ẹ̀ ṣe. Àfaradà lèyẹ fi jèrè obìnrin. Bí wọ́n bá sọ fún ọ kọ́lọ́ ń jọ jèrè ọmọ tí èèbá ti jèrè ìyàwó wọn ń tàn ọ́ ni. Ìyàwó rẹ lọ́kọ̀ọ́kọ́ jèrè kó o tó jèrè ọmọ. Àwọn tí ó mọ jèrè rẹ̀ náà ni pé kó o fìbẹ̀rù ọlọ́run bá lò kó o sì ṣe sùúrù kó ní wà sínú. Wá sínú yẹ. Fún ọkọ. Fún ọkọ. Wá sínú. Wá sínú. Fún ìyàwó. Fún ìyàwó. Olóyè tí ó tẹ̀lé bá a ti máa ṣe. Èyí tí ó tẹ̀lé bá a ti máa ṣe. Súrátùl fàtì ẹ̀yọ̀ kan tá a máa ń ké. Súrátùl fàtì ẹ̀yọ̀ kan tá a máa ń ké. Abáwa Abubakar dìde. Abáwa Abubakar ẹ̀ wá yàn yín. Ẹ̀dìdì ẹ̀ máa bọ̀ yàn yín. Ẹ̀ máa bọ̀ ẹ̀ máa bọ̀ ẹ̀ máa bọ̀. O ní fàtì ẹ̀yọ̀ kan náà. Fàtì ẹ̀yọ̀ kan náà ni ṣoṣo. A máa gba 14,000. A gba 14,000 torí àkókò yìí ni. Náà ẹ jáde ó ti yára. Ẹ jáde 14,000. Ẹ kò kalẹ̀ lẹ́ẹ̀kan náà ni abẹ́ mú díẹ̀ wá ń bẹ̀ àwọn èèyàn bá yín dá sí abẹ́ ṣe transfer fún wa. Ìtọ́ba rọrùn kọ́síkí 14,000 ti pé. Abẹ́ fẹ́ lo POS a mú lọ́wọ́ o. Ok POA kọjá de 14 la ń lọ. Bọ́ bá ti pé ọ̀dààmú ẹnì kankan mọ́nu. Bàbá wa gbà. Bàbá wa gbà. Èlé lọ́kọ̀ ìyàwó mú wa. Ó ní ọkọ̀ ìyàwó ní 5,000. Wọ́n ní 5,000 náírà. Bàbá wa dìde wọ́n ní 1,000. Bàbá wa sọ́pọ́tì pẹ̀lú 1,000. Ọjọ́ 6. Bàbá ìyàwó nù. Bàbá wa Ayédara. 7,000. Bàbá wa. Abawada Ahudu nu. Ọjọ́ 8 mọ kàmí ọba ti mú wa. Abawa. Abudu Gafari. 1,000. Bàbá wa Alifa. Bàbá wa Alifa 1,000. Bọ́dá wa yìí. 1,000. Mọ ká. Bàbá wa yìí ẹ wo wọn o. 1,000. Abawa náà 1,000. Abawa Ebo Daléyàn. O ti kàwá wọn. Ẹjọ́ máa wá ọkà. Gbogbo nǹkan la mójútó Ababu. Dáhùn dáhùn. Ìyá wa. Àti àwọn ìyá wa ẹ lórí omi. Elo. Ẹni ọlọ́wọ́ akibaru. Aláwọ̀ akọ. Padà kò mọ̀ máa. Padà kò mọ̀. A lè padà kó fún wa. Olo ti padà pé. O ti padà pé. Kọ́dà ó lé. Kọ́dà ó lé. Àmọ́ yóò tó léhùn kó fọkọ̀ ìyàwó kókó lọ́wọ́. Ẹ kò lọ́wọ́. Oṣooṣe bóyá òun ni wọ́n padà máa mú lọ. Bẹ́ẹ̀ni. Àmọ́ kókó lọ́wọ́. Ìyàwó dúró mi tó dúró òun náà. 14,000 14,000 ló ní wọn ní òbí ṣáájú káwọn àwọn tí ó sọpọ́tì ẹ bóyá yóò pé tí ó bá pé abọ̀fì yókù tọkọ tí wọ́n ti tọkọ rẹ tó lé abọ̀fì kan. Ó fẹ́ràn ẹ̀rín ẹ̀rín ni ọmọ rìn. Awalu. Awa Asunmọ. Balọ̀ ìfẹ́ kí ìyàwó dúró nùrùn títí ni. Èló. 2,000 naira. Oníyàwó náà ní 2,000. Ìyàwó ní 2,000 naira. Gbogbo àwọn tó bá jẹ́ ti ìyàwó. Táwọn náà ó kun lọ́wọ́. Táwọn náà ó sọpọ́tì ìyàwó. Kọ́sá pé 14. Kò pé 14. Ilé ọkọ ni ó ti bẹ̀rẹ̀ ní abílé ìyàwó. Ilé ọkọ ni ó ti bẹ̀rẹ̀ ní abílé ìyàwó. Àwọn. Bàbá wa Ayédara. Wọ́n ti fi 1,000. Wọ́n ti fi 1,000 sí. Bàbá wa bàbá ìyàwó. Bàbá wa bàbá ìyàwó. Wọ́n ti fi 2,000. Bàbá wa bàbá ìyàwó. Gbogbo ẹni tó bá ti wáyà yín bàbá ìyàwó nu. Ọ̀yà ẹni àwọn ilé ìyàwó kan dìde. Àwọn ilé ìyàwó ẹjẹ́ sọpọ́tì owó ọmọ wa. O ní 5,500 lówó yín sẹ́yìn. 5,500 lówó sẹ̀sẹ̀ jẹ́.
afa wa yi afa oko yawo na ni ato ayo pada ka won le oko yawo bi to pada bi to kan guzi nanu eh a baba wa la akbar ah ajalla ajino olohun salekun dada olohun salekun dada awon albaraka bakwa naam oje lo oni 65 loje 65 loje gbogbo eyin iya lati ile oko yawo gbogbo eyin iya lati ile oko yawo gbogbo eyin baba lati ile oko yawo gbogbo eyin baba lati ile oko yawo kaba mo be ti ma se si yawo yin kaba mo be ti ma toju omo omo wa yi kaba mo kaba mo edide le kan na eh eh edide le kan na ko ti en o pe ko pe a baba wa awon le yawo na se awon le yawo na ni won sin wa ameyin ile oko yin edide le kan na eh koba mo ko won lo le to rorun koba mo yin ko won lo le to rorun se le to won lo yi bo ti dun to ni ah se bi won ti ma toju obinre Allahu akbar 2000 brother wa yi 5000 Allahu akbar 1000 so se nda won awon boda eh to awon to jo wa lati potanu en tin pe lo okay lo pere petan aba wa 2000 okay lo oku 2000 hello le leyi oje 8200 oje oku elo ba won oku 12 oku 12 aja bibo ni 12 lowo 12 lowo yawo ku lowo yawo ku ah ah lowo fati ata fe ke e mama ma mo bo 12 loku eh eh oku 700 ba won baba gangan tin bo Allahu akbar e gbolon to bi Allahu akbar oni gbogbo akadide naro gbogbo ajadide naro laye wa fun suratul fatiha anything jeun lowo nikan la yonda anything jeun lowo nikan la yonda awon men tin jeun lowo na ba ro wo pe fatiha yi mo jo nje lo anything jeun lowo to na ba ro pe fatiha yi jo nje lo iseju melo iseju melo wa tori onje ka wa tori onje ohun na ba ro be ohun na ba ro be ohun odide naro ohun odide naro fun suratul fatiha ko wa tewo ko wa tewo aventi o ba ni tin fe waju oluwa olorun wala ye fatiha olorun wala ye suratul fatiha ti a ma kelo jojimo ta ma kelo jojimo ni gbogbo ntin je adira molana sheikh ibrahim gbogbo tin je adira molana sheikh ibrahim olorun ko wala ye fatiha olorun wala ye fatiha ta ma keni ojojimo ta ma kelo jojimo ni gbogbo ntin je adira sheikh salati gbogbo tin je adira sheikh salati wala ye fatiha ti gbogbo tijani anke wala ye fatiha ti gbogbo tijani anke laye wala ye fatiha ti gbogbo kadiria wala ye fatiha ti gbogbo kadiria anke laye wala ye fatiha ti gbogbo muslimin wala ye fatiha ti gbogbo muslimin se laye oko ya iyawo wa duro toko re ni seju kan laarin seju kan oko yawo ati yawo oko yawo ati yawo arin yo ni baje arin yo ni baje o yo ma dasi yo ma dasi yo ma dusi yo ma dusi ni afawa abubakar afawa abubakar olohun ni fi ja afa bu o olohun ni fi ja afa bu yin odun nawo si pe edun nawo si pe afare olohun ton wa fi ware kun olohun ton fi ware kun lẹyìn tí azisa tún dọdọ rẹ lẹyìn tí ajé azisa tó dọdọ yín ọ̀nà yóò máa là sí anu ọlọ́wọ́ máa pọ̀ sí fún yín yọ̀nà ọlọ́wọ́ máa pọ̀ sí fún yín bíbádúrà máa pọ̀ sí fún yín wọlá dùnú ẹ méjèèjì gbogbo oyè ẹni tí ń bẹ mí gbogbo oyè wa táwa náà dúró nítorí wọn táwa yẹ yìí ìdùnnú wa ò ní dìbànújẹ ìdùnnú kó wa ò ní dìbànújẹ o gbogbo tí ń ba kó wa nú jẹ gbogbo tí ń ba kó wa wa nú jẹ ọlọ́wọ́ yí padà yóò dìdùnnú alẹ́ àdàbí bisimilahi. بسم الله الرحمن الرحيم ولا فلا البركة سورة الفاتحة في توب بسي على رسي الحمد لله رب العالمين ننو بسي آية ولا ولا سورة الفاتحة ولا مسا جوما دلو لاتي الرحمن الرحيم مالك يوم الدين ti bomo wa lowo olodun da mo sa da pada fun wa ni ti rere iyyaka na'budu wa iyyaka nasta'in gbogbo ta ti le ni bere odun yi todun yi fe bi fe pari ti o te wa lowo olodun da mo sa yo tete te wa lowo ihdina siratal mustaqim gbogbo ni to ti seru eleyi fa won ma re olodun mo je o baje awa ta ti se olodun mo sa je wa na ori se fun won siratal ladina an'amta alayhim gbogbo ẹyin bàbá bàbá tẹnu àwọn ọmọ yìí inú ọlọ́run mọ́sá jẹ́ inú ọmọ àrídùnú lára àwọn ọmọ yìí gbogbo ẹyin àwọn kẹ́ẹ̀ máa rídùnú lára àwọn ọmọ ọlá títóbi ọlọ́run ọlá àgbọ̀n ọlọ́run ọlá bàbá wa alájí àgbà ọlá bàbá wa ṣe adam ọlá bàbá wa. ṣé a mílẹ̀ mẹ́ta pẹ̀lú òun òkè. ami
Amina ya Allah. Oni gbogbo n to ba komo olowo. Gbogbo n to ba komo olowo sara. Ni sara Fatia. Ni sara Fatia. Ani ati mo da olowo sa jose. Koda bo ti mo wa tele. Koda bo ti mo wa tele. Mo ti Fatia. Oya mo ti Fatia iwa. Ko to joko. Ko to joko. Akoko Fatia. Oyin ni. Ani Fatia. Oyin ni. Ibrahim Fatia. Oyin mama. Ore ile aye pelu toro zati adari e adomi lala Fatia oyin mama atoko Fatia oyin ni Fatia oyin ni Fatia oyin mama mama ore ile aye pelu toro zati adari e sodomi lala Fatia oyin mama Akoko Fatia oyini Ari Fatia oyini Ibrahim Fatia oyin mama ore ile aye pelu torun ore ile aye pelu torun Fatia dari e sodomi lola Fatia oyin mama Akoko Fatia oyini oyini Fatia oyini Fatia oyin mama ore ile aye Fatia dari e sodomi lola Fatia oyin mama Akoko Fatia oyini Ari Fatia oyini Ibrahim Fatia oyin mama ore ile aye pelu torun Fatia dari e sodomi ola Fatia oyin mama Akoko Fatia oyini Ari Fatia oyini Ibrahim Fatia oyin mama ore ile aye pelu torun pẹlú tọrọ yàrá mi dárí ẹ sọdọ mi lọlá Fatia oyin mama. bismillahirrahmanirrahim leila fi kureshi leila fi mọlẹta ṣe fún agbègbè azabed alẹyìn amọ mi ju iwọ amọ mi ha. bàbá wa mọlánà sọ yìí bùrùbá yá ni wà ti bẹ hàn sultan ọmọ àìsàn eléyìí ìṣẹlẹ kẹ 1,000,000 tẹ ẹ ti ṣe láyé ọlọrun jẹ ẹsẹ yìí tó jù báyìí lọ nínú ọlá nínú ẹmí gígùn ọlá àláfíà ara ẹrí láì ní ibà àsìkò jẹ ọmọ kò sí ìtòkùn mọ báyìí abẹ́lọ gí àkàrọ̀ òyìnbó ni láì ní ibà àsìkò jẹ kò sí nǹkan kan tó kù mọ báyìí ẹdá kan kú àti ìyàwó àwọn yẹn ń padà sí ìlú ọlọrun ẹdá kan torí ọlọrun ẹ má já bá àsìkò jẹ mọ. aleka ya adam abdullahi al-ilori animaha asfaha awulaha asnaha aleka ya ahmad jajlaimuhu tijani arinaha awfaha aleka ya barahaman niyas àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kí yìí a fi dúpẹ́ fún gbogbo àwọn àáfàá tí a pè látòrí àwọn bàbá wa sahibul bayan a fi dúpẹ́ fún wọn àwọn àáfàá wa tí wọ́n bá wa ṣe mọ́dá àáfàá wa aláàyá a dúpẹ́ fún wọn àmì èyí tí wọ́n ní kémi ṣe níwọ̀nba náà ni wípé àwọn bàbá wa abdulsalam khalifa gbogbo tìjà níyà pátá ní gbogbo river state ọlọ́run kó bá forí di bàbá náà ọláláhi láha ìlàlá gbogbo àwa ará port harcourt tá a wá tá a dìde ọlọ́run tí ó ṣọ́ wa látọ̀hún kó dá a padà sọ́hun láyà àtàláfíà bàbá wa yìí náà ni a fẹ́ ṣàdúà fún níwọ̀nba ká gbìyànjú níwọ̀nba kájọ ṣe àwọn khalifa wa murtado ọlọ́run kó tú bàbá ṣe àlékún àláfíà fún bàbá náà ọláláhi láha ìlàlá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله أستغفر الله أستغفر الله إن الله غفور رحيم لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق الناصر الحق بالحق
والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم اللهم ولا صلاة تاشمت تايي أو تاشي أرو ألسنوا taba wa gbolohun aforiji ta se ta si fe sadua fun yen adua na o le gba olohun ko wa la aforiji ta wa awa ta fe sadua fun baba yi olohun ko foriji wa olohun ko wa wa la gbolohun asalatu ta se fa nabi wa muhammad ko fi ba wa se alekun aforiji fun baba wa abdussalam ko wa wa la ilaha illallah to ja sin ko una ni baba yi se to fi jade laye olohun gbogbo yi ta ba win bi fun baba na olohun ko ba fi albarka si awa se rabbi irhamuhuma kama rabbayani saghira bolohun ti alquran to pa wa la senu gbogbo nkan ti yan ba kele yin alquran ran wa ame ti alquran ran wa na ni bi pe ka ni rabbi irhamuhuma kama rabbayani saghira in belaye ni o wa lal qiyama ni adua ti alquran ran wa nu awa se meta pere ki olohun ba le ki wa la ko ba foriji baba yi ala bismillahir rahmanir rahim ربي ارحمهما كما ربياني صغيرا ربي ارحمهما كما ربياني صغيرا ربي ارحمهما كما ربياني صغيرا فروح وريحان وجنات النعيم فروح وريحان وجنات النعيم فروح وريحان فجنات النعيم او سورة التوحيد Allah ko wala suratul tauhid ko ba sodi pupo ko fi ba foriji baba ne ala bismillahir rahmanir rahim qul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam era ka jayo ba nabi afa wa sallallahu alayhi wa sallam era ku o da gun le ni mo kala kan era ku daun le ti o ni pe ah ti ge akaro ibo era ku daun iseju meji pere era ku toro lo ji an ni program mi ro le yi aya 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 ah يا روعت الشعر كني فين داتو يي يا روعت الشعر والاحساس والادب بابا رورين الهي تو كوكو سينو اتي ميمو اتاون ايميسي الهي تو داجو لو سي بيلي تي نكا فون ينا ني ادريك يا روعت هذا الشاعر الادبي باني كو ما وا كان ميران تو دي بودي سي ليبا باو انفان اتكو تي بيان رورين الهي تي نكا سو لي تي غبو رمنا باحسن ما يهدى السرور لقد Olorun ba ti tole ragbalun ti fin daju ninu awon dunu ele to se wi pe halat bina farhatun mamzujatu tarabi so kale sile baba wa elefo ati ile awon sheikh abdul salam ele tin ja si pe idunu ni eleyi to ro po mara wa yaumuz zifafi akadda allah bahajata ayajo isonipo ayajo ololufe ise igi ohun na ni ti fin daju ja si pe olorun ba na lo so be sa'atu bainama الانوار والشهبي تجازيك بازيكو باي يوم عند اغيبي مالي جوزي ماكوفا مالا والا لا لو جوكا تجاوة تاوية بي بابي ماري بشراك بوبي اوري ريكو ماجاتا فاوة بوبا كاريو بشراك بوبي اوري ريكو ماجاتا يفاوة ويني الله بشراك بوبي اوري ريكو ماجاك بادا باوة بابا دادا اللي تي موطارا وجادي وبشرا لأهل كلهم بيانا لكيلي وكا تجاوة ماكو اوري ريا وغير الله هذا الرأس بالذنب أواصل دك ولو ني سوري دور لا يا جوتوني قد كنت نصفا ati matala peni wa ni kana la mu abubakare qad kunta nisfan wasirta li yawma muktamilan ati peni gogo ayaje do tin lesin ran o pe ni na lo pe wal khairu yazdadu min bu'din wa min kasabin bo si ti se pe yi a ma ri pore o ma tira won won ma ri lura won afi pi gbi bi ni beji beta ni o ma ri lura won nitosi na ti ni jijina rajulun karimun
baba lo yin ta ni je bu bi abubakar abdusalam ama won ni potari pe okore kan ni rajulun karimun khafifur ruhi simatu ala kwani o si jani temi re fuye se bi kwani le na ni risi re muallimun alimul fannan wal ujubi olukoni lekoni oni mimo sini to ya ti ke gbogbo ori mimo na lo ti ya lo ti yege فخر لمركزنا فخر لفيضتنا بابا نينا ما مركزي تنين نينا ولولوفا بابا لاغيغي توني نينا ما دادا تي مركزي برودوس جيبي دادا ازل مكانوا ازل مكارم لا تبتاع بابا سينكا وونو دوتي جاني علاتي نيجيريا ايدي سينغا الله واريك ابو بكر نارا واني سي وزوج الله برا برة فربت نيغبا داتي واركو دادا كيراني كودا مبو او تي داتي بياو دادا lọlọ bo jogun fun o ambata ti rutaban min afkhar al'ana wasi kamira tawon kan to da meji obi to da jun to tu da lo azizatullah asama won le elebo ti se aziza na la abubakar efe lojo toni azizatullah izzun hayna ma hadarat ari pe yi na nbe lara won ti won bi ari pe yi na nbe lara oma na asiri pe isira ga ma bi yi nbe lara ti e na laqiyatun wulidat min ahsanin nasabi awo yi mo pupo latara won idile ti won ti bi ni o laqiyatun emi makani hulu ashamaili tada sike gbo on to kojo ya won kan to da to da na ni tati bi si matiha tada sike ati wa ri pe adamo re won ti so po mo o alhamdulillah ma zidna min alhasabi awa ri pe le yi to lope fun wa pa tu lekun niran aleku lawon se dada assalamu alaikum wa rahmatullahi wa barakatuh mo darura ka ba ti da